ẹ̀yin ọmọ kóòtù òjíire. Mo kí gbogbo ọmọ aládé, ẹ̀yin ọmọ odù tó dá ìwà. La sọ wípé ìkọ̀ọ̀kan là á mọ ọmọ ọkọ àtọmọ àlè tí ń bẹ láàrin wa. Àwọn tó kó jẹ́ pé Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ dá wọn, wọn à ń ṣe èèyàn, ó kàn mọ̀ọ́mọ̀ dá wọn sára èèyàn ni, ẹranko ayé wọn àtọ̀run ni wọ́n. Àwọn tó jẹ́ pé wọn ò ní èrò ọjọ́ ọ̀la mọ́ títí wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ẹni à ń bọ́ ni wọ́n tí wọn ò mọ̀. Akẹ́gìsì gẹ́gẹ́ bí ẹ̀yin ọ̀rọ̀ àgbà yín Yorùbá pé akẹ́gìsì kò mọ̀ pé òbò ń ro ẹdìyẹ. Ṣé ẹ̀ṣẹ̀ ni kí Sunday Igboho kó lóun bọ̀ nílé torí pé wá jà fún ìran Yorùbá? Ṣé ẹ̀ṣẹ̀ ni? Ẹ wá gbọ́ ọ̀rọ̀ òpònú kan tí ọmọ yìí wá ń sọ. Èmi ò rò pé eléyìí ọmọ Yorùbá ni o, lára àwọn tó ń sọ pé wọ́n ń ṣe ọmọ Yorùbá ni. Ẹ gbọ́. Ó lágbára o. Àwa ń gbọ́ oríṣiríṣi nípa Sunday Igboho. Wọ́n wá fi ṣẹlẹ́yà káàkiri pé ọ̀kẹ́ já wáyà ni, ìpẹnu pọ̀, òun alówó lé baba dá mi Igboho Sunday. Ẹ dákun ẹjọ́, kí ni Sunday Igboho tó fẹ́ wá sí Nàìjíríà? Ẹ dákun ẹjọ́, nínú gbogbo tó wà nílẹ̀ yìí, wọ́n ní kú tó fẹ́ pa ni tó bá sí ní fìlà tí ò ní rí pa, tí ò rí nípa. Ẹ já mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó ti mórí bọ́, o ti wà ní Germany pẹ̀lú àwọn ọmọ rẹ àti ìyàwó rẹ, o tún wá sí Nàìjíríà, ipò fẹ́ wá mọ́ gbé Nàìjíríà kó o tún fẹ́ lọ kojú Fúlàní. Tó o mọ tójú ẹ rí, tó o mọ tójú ẹ rí, tó ẹ pé ràbàràbà rẹ̀ náà kọjọ ronú kọjọ kan lọ́pàá ìyá rẹ̀, tó wá ń sáká, ìwọ náà ló tún wá fẹ́ kọ́kọ́ mẹ́wàá padà bọ̀ wá sí ilẹ̀ Nàìjíríà. Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹ ò ní jèrè, ìyá ẹ ò ní jèrè ẹ. Ẹ ti mọ̀ pé lára àwọn ọmọ agbọ́pàá apènà abọ́rẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ burúkú tó ń sọ lẹ́nu. Ìyẹn ni pé léyìí tí léyìí bá lórí ọ̀fẹ́ àti tààràn ẹ̀gán àtà. Tí Fúlàní bá ń pa àwọn èèyàn ẹ̀tọ́ bá pè é, á ní kan máa pa wọ́n lọ ni. Àní nínú ìwà àti nínú ìṣe la ó fi máa mọ àwọn ọmọ ọkọ láàrin wa. Ẹ ti rí, ẹ wò bó ṣe rí, ẹ ti mọ̀ pé wọ́n ń bọ ni. Lọ́rọ̀ ẹ̀yin àgbà ní pé ẹni à ń bọ̀ yìí mọ̀ pé èèyàn ń jà. Bẹ́ẹ̀ ni, bóyá ó rí yahoo ṣe tó jẹ owó, tó lu jìbìtì tó gbowó olówó, ló fi ń sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu. Ẹ ti mọ̀ pé lára àwọn olórí burúkú ọmọ, lára àwọn ọmọ burúkú, àwọn ọmọ àlè, ara àwọn ọmọ Fúlàní tó darapọ̀ mọ́ ìran Yorùbá rèé. Àwọn ilẹ̀ ń wò yìí, lára ìlélẹ́yìí wà. Mo fẹ́ kẹ́ ẹ rójú ẹ̀ dáadáa ni, mo fẹ́ kẹ́ ẹ rójú ẹ̀. Ṣé ń wò? Òun lẹ̀ ń wò yẹ. Wọ́n sì ń bọ ni. Ẹni àìbọ́dẹ̀ rèé yìí mọ̀ pé èèyàn ń jà. Gbogbo yín pápátá lẹ máa sunkún. Ẹ gbọ́ níbo ni Sunday Igboho ti sunkún níbi gbogbo tó lọ? Torí kò sẹ́kún lọ́rọ̀ ẹ̀. Kò sí ẹkún lọ́rọ̀ ẹ̀. Olódodo kò ní kú sípò ìkà. Olódodo ò ní kú sípò ìkà. Oore ló wá ṣe ìran Yorùbá, torí tí Sunday Igboho ò bá jáde síta nínú kí Fúlàní ti pa ìyá ẹ̀ kó ti pa bàbá ẹ̀, kí wọ́n gan ti bọ́ sọ́wọ́ Fúlàní kan ti pa ẹ́ dànù. Ẹ gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu o. Àwọn ọmọ tó máa ń pè ní àkúkù ń bí ọmọ leléyìí, ọmọ pọ̀ bí ọ̀sán. Àwọn lẹ́ ń wò yìí. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu ẹ̀. Ẹ túbọ̀ sí. Wọ́n jàn kí ọ pa o. Wọ́n rí yànnà ń pè yàn tán bá rí yànnà wà láìtàláì wọ́n pẹ̀lú mi. Torí pé Sunday Igboho wà lẹ́tọ̀ọ́ láti gbélu bàbá ẹ̀, kí Fúlàní wá lè kúrò ńlú, kí ìran Yorùbá tún lè máa ṣẹrú lọ.
lára àwọn ọmọ tó yẹ kán gbé lọ sí àròré kán lọ yẹ ọpọlọ ẹ̀ wò ṣó wà ókè. Eléyìí wà lára àwọn tó yẹ kán gbé lọ sí àrò pé ẹ bá wa wo ọpọlọ ọmọ yìí ṣó wà ókè. Ṣó wà ókè ṣá. Ká dẹ̀ wádìí ìdílé tó ti jáde. Bóyá ìdílé àwọn tó sọ pé wọ́n ń ṣara Yorùbá pé Fúlàní ni bàbá wọn, Fúlàní ni ìyá wọn. Bóyá lára àwọn Fúlàní tó tẹ̀dó tán wá tẹ̀dó sí ilẹ̀ Yorùbá tán bí ọmọ sí ilẹ̀ Yorùbá torí pé a mọ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ tọ́pọ̀lọpọ̀ wọn bímọ sí ilẹ̀ Yorùbá bíbáyìí tí wọn ò lè dá èdè ara wọn sọ tó jẹ́ pé èdè Yorùbá náà sọ. Kàkà àbí kó jẹ́ ọmọ agbọ́pá abọrẹ̀ of Yorùbá land. Ẹ máa bínú kú lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ìṣàní. Sunday Ìgbòho ló máa borí yín torí ìran ìkeke ní máa ń lékè igi ọ̀fọ̀kọ́ òṣìbàtà ní máa ń lékè odò. Ó máa ń lékè gbogbo yín. Ọmọ ní máa ń sì kú rókò. Gbogbo ẹnikẹ́ni tó bá ro kú ro ọmọ Adéyẹmọ á ṣáájú Sunday Ìgbòho kú. Ìgbòho ló máa jàkàrà gbogbo yín. Bó ṣe jàkàrà Buhari bẹ́ẹ̀ ni ó ṣe máa jàkàrà gbogbo yín. Bó ṣe jàkàrà Buhari ìkọ̀ọ̀kan lọ́mọ ọwọ́ yọ ìkọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ yọ dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ yanra yín tẹ́ ẹ ríra yín ní ìrí ọ̀tá ọmọ Adéyẹmọ ìkọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa yọ dànù. Ìkọ̀ọ̀kan torí àgànràndì yìí nísìmí ẹ̀ ní nísìmí. Orí ọ̀rọ̀ Sunday Ìgbòho lẹ́ẹ̀ máa rò tẹ́ máa fi kó sẹ́nu tírélà ẹ̀ ní nísìmí. Ọmọ irú eléyìí à ń torí òròmọdìyẹ ẹ̀ jà ó ní ta ní jà. Oh God. A ní ká gbọ́dọ̀ òròmọdìyẹ lọ́wọ́ ọkú. Ó ní wọ́n jẹ́ kó lọ sórí àtọlọ́jẹ̀. À ń torí ọ̀jà jà ọ̀jà níta lè ń jà lẹ́yìn kùlé òun. Yahoo tẹ́ ń ṣe ò jẹ́ kẹ́ ẹ gbọ́n mọ́. Àwọn ọmọ tí ọpọlọ wọn ò tí ì gbé 200,000 táwọn náà ti ń gba èèyàn tán ti ń gba 10 million. Tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ̀ pé nǹkan ṣe yẹ kò dọ̀sán ká má sọ pé ọjọ́ alẹ́. Ìwọ ọmọ náà dandan rédèrèdè yìí. Rédè àtẹ̀dúpẹ́ pé ìyá ẹ̀ ó kú fún. Ta ló fẹ́ kú fún wọ? Ìwọ ọmọ tí ò wúlò. Ó mọ̀ pé ọmọ tó bá wúlò nínú ẹbí ọmọ tó bá ṣe pàtàkì nínú ẹbí tí ìyá ti jóúnjẹ ẹ̀ dáadáa lá máa ní pé ikú tó máa pa ọmọ òun kó pa òun. Pé ikú tí ọ̀pọ̀ ọmọ yìí ò kó pa òun. Àti ìráwọn tó sọ bẹ́ẹ̀ dáadáa pé ikú tó máa pa eléyìí òun ní kó pa. Ṣùgbọ́n ọmọ tí ò bá wúlò tó bá ti sọ pé ọmọ yìí má pa mí tó bá ti di ọmọ yìí má para ẹ̀ àbùkù kan nìyẹn. Àti rọmọ tán mú tán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ tí ìyàwó àǹtà tí ìyá ni ẹ má mú wọ bíbà ẹ jẹ́ kó ẹ má mú lọ. Wọ́n ní màmá kí ló dé tẹ́fí tó bẹ́ẹ̀ tí ìyá lọ gbé fáìlì síta. Iye ẹ̀rẹ̀ tó ti gbà ní police station ẹ má mú lọ. Torí pé kò wúlò fún ìyá kò wúlò fún bàbá. A dúpẹ́ pé Sunday Igboho ó wúlò fún bàbá ó wúlò fún ìyá ẹ̀. Ó dẹ̀ tún wúlò fún ìran tó ti jáde. Tó bá dé ìlú ẹ̀ ló máa mọ̀ pé Sunday Igboho wúlò. Ó dẹ̀ ti mèkè orúkọ ọba ìbá ní màálù. Ṣé wọ́n ṣe ẹ̀sìn màálù nílẹ̀ Yorùbá ni? Ṣé wọ́n ṣe ẹ̀sìn màálù nílẹ̀ Yorùbá? Bí ò bá jẹ́ pé àwọn aṣekúpani tó darapọ̀ mọ́ wọn à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ ọkú. Ó ní wọn jẹ́ kó ń rorí àtọlọ́jẹ̀. You don't have anything to rely on ju yahoo lọ. Ọjọ́ ń bọ̀ ní lolúwa wí tí yahoo yóò fẹ́ ní irú ẹ̀yà wá di amrọ̀bà sí ìlú. Ṣé iṣẹ́ ni Sunday Igboho ń wá àbí ní tí ó jẹ ní wá kiri? Kì í ṣeṣẹ́ kì í ṣe òun tó ń gbà àyàn síṣẹ́ ni. Ohun tó dẹ̀ máa jẹ Ọlọ́run ọba mi ti ṣe jiná. Ìwọ tó ò tí ì mọ ohun tó máa jẹ torí ti irú ẹ̀yin báyìí
torí ẹ̀yin ọ̀dọ́, torí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá lọ́mọ Adéyẹmọ fi jáde síta. Ọ̀rọ̀ yẹn dàbí wòlíì kan tán ní ìwòyí ọ̀la a ó máa ta àpò ráìsì kan ní 50 naira tó ní láyé kò ní rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa jáde àṣẹ tẹ̀lé, ó máa fojú rí o, ṣùgbọ́n ò ní bá wọn jẹ́ ń bẹ̀. Ohun tí Sunday Igboho ń jà fún tó bá délẹ̀ ò ní láǹfààní àti nípẹ̀ẹ́nu ẹ̀. Ẹ pọ̀, ẹ máa jáde síta kí ọ̀gá yín máa kó yín síta. Ẹnu yẹn ẹnu tí Sunday Igboho fi ń já wáyà tó fi ń wú gate ló fi ṣẹ̀rù bá Fúlàní. Àbó ti gbọ́ pé Sunday Igboho lọ kojú Fúlàní? No! Ẹnu yẹn tó fi ń bá wọn fà á ní Sẹ́ríkì gàngán fi bẹ́ dànù ló bẹ́ lugbó. Ẹnu yẹn ni pé tó bá ń bọ̀ tó bá ti gbọ́ pé Sunday Igboho ni wọ́n á yá dànù. Pé Sunday Igboho ló ń bọ̀ o, wọ́n á yá dànù. Tí iṣẹ́ kan, tí iṣẹ́ méjì, tí iṣẹ́ mẹ́ta tó ti ṣẹlẹ̀ lórí ojú àwa yìí. Èyí tó tún ṣẹlẹ̀ láìpẹ́ lóṣù tó kọjá. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọmọ ìrankíran lẹ́yìn, ọmọ ìrankíran ohun tó bá ń jẹ lọ́wọ́lọ́wọ́ làwọn mọ̀. Wọ́n á ń ro tọjọ́ ọ̀la mọ́lú. Wọ́n á ń ro pé irú ìgbé ayé wo làwọn máa gbé nígbà tán bá dàgbà. Owó yahoo máa tó tán. Ṣé o gbọ́ mi? Wọ́n kúkú ti sọ gbogbo yín di onítẹ́tẹ́. Wọ́n ti sọ oríṣiríṣi áàpù ló ń jáde síta tán sọ gbogbo yín di onítẹ́tẹ́. Lẹ́fí ń tutùkùtù nígboro ẹnu. Ìgbẹ̀yìn ni Yorùbá ni ó máa ń yó lóko àdá sí. Ẹ̀yin ọmọ rádaràda, ọmọ rédèrèdè yìí, ọmọ ránhunràhun, ẹ̀yin tẹ́ ẹ lọ́jọ́ ọ̀la, ẹ wo bó ṣe rí. Ẹ wo bó ṣe rí. Ẹni tán ń wò tán sunkún tó ń wora ẹ̀ láwò rẹ́rìn-ín, ẹ wo bó ṣe rí. Sunday Igboho ló máa borí gbogbo yín láṣẹ Olódùmarè.